ọba orin ò fẹ́ wàhálà mọ́ kì í ṣe bàbá jẹ́jẹ́ ṣùgbọ́n kí bàbá bá jù wọ́n máa tó bínú èèyàn àti kọjá èèkọ̀ borin tó tàbùkù fún. ṣé rí ẹ̀yin tèmi nínú tèmi notice nínú ìrìn àjò ọba orin òṣùpá ẹ̀ ni pé ara tẹ́mi ẹ̀ fi wà dé ní tọ́lọ́run fi dá wọn sí ni pé nítorí pé àwọn náà ya gíràn láti kékeré ó ti ya gíràn láti gbà tó pẹ́ àbí báwo ni wàá ṣe lọ bá bóyá wòlíì ni àbí pásítọ̀ ni pé ẹ ṣomi àánú fún mi tún wá lọ yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọ ẹ̀dìyẹ lẹ́yìn pé jẹ́ kí n wò kan tó ń papọ̀ tó ń dàpọ̀ mọ́ra wọn fún mi o kí wàá lọ ṣògo lọ. ọ̀rọ̀ yẹn lọ fàgọ́ ẹ bá mi subscribe sí Àkọ́ TV ẹ like ẹ kẹ́ share ẹ dẹ̀ comment ẹ yẹ ká jọ fídíò yẹn látòkè délẹ̀ kò ní bàjẹ́. àdìtúláyé ọ̀rẹ́ o ẹni tí ìrùmọ̀ kéwù wọ́n bá fi kéwù tó jẹ́ lọ́jọ́ ọjọ́ kan bá àtúnyà mo lọ rẹ́wọ̀n ọ̀rẹ́ mi lábọ́ máa ń bọ̀ láàrùn àwọn kọ́ máa ń ṣe àdúrà fún wọn ni kó máa sọ pé àlìkànnà mú alẹ́ kíkí àlìkànnà mú ó tún wá ṣe àmì ó ṣe àmì ìgbà tí wádìí kan náà mò ń yẹ ìtìrì náà pé wọ́n dẹ̀ sọ bẹ́ẹ̀ fún wọ́n dẹ̀ sàmì torí kí wọ́n náà fi sọ. àlìkànnà mú alẹ́ kíkí ó ní àmì wọ́n ṣàlẹ́ kó máa ṣe àmì mo máa súnmọ́ àwọn olórí ikú ni. àyètúláyé ọ̀rẹ́ o àyètúláyé ìbálòpọ̀ tọ́jà pẹ̀lú àṣírí ìsáàṣì ayé. bọ́lá bẹ́ẹ̀ ni kọ́ni jẹ́bù mi nìkan. ó lóun fẹ́ ṣe omi àánú fún mi kí n fi wẹ̀. ìpọ̀sẹ́lá mú mi bábà máa bọ̀ láàrọ̀. apá mi tó ti ń ṣe ni mo wá sáré lọ mo fẹ́ pọ́sẹ̀. wọ́n ní bá lọ sí bàbá síbi àbò ni mo ti gbọ́. ibi tó ní kí n lọ yẹ ìrà wa ń bẹ̀. mo wá ẹjọ́ kẹlẹ́ sáàyè ni mo lọ sábà bẹ̀. mo wá rí tó ṣàgbó ó wá wọ àgbo yẹn ó tẹ fásọ yọ mọ́. mo wá wò pé kí ló ṣe omi àánú mo fẹ́ fi omi àánú lé lẹ́yìn mo wá sábà mọ́ mo ń ṣọ́. inú bá bí mi lọ́wọ́ máa bọ̀ ọ̀dà ọ̀hún sáà mo gbé kí lé lẹ́yìn. ìgbà tó parí ẹ̀ bàbá àṣìlẹ̀ mo wá súnmọ́ mo ni mo rí òkú tẹ́sí náà ẹ̀kọ́ ni mo rí. bó ṣe wà ní ní kìlọ́wọ́ rẹ̀ nígbà ìjà. Congratulations ṣáìdì mo fẹ́ padà lé wá ṣe bó ṣe é ṣe orí mi rèé níta gbangba wá ṣe bó ṣe é ṣe tòkú lóde tẹ̀ fowó ṣẹwọ́ ọmọ arọ́tíwẹ̀ bí òjò ara ajá ọmọ òde nípẹ̀tù mo torí ẹ̀yìn mo rò pé ajá ni wọ́n fún mi wọn ò fún mi lẹ́yìn jẹ ọmọ sasa olúbe ọmọ ẹ̀jẹ̀ ẹ̀yìn wọ́n ọ̀rọ̀ olóko ọjọ́ on stage. olówó orí mi dé bí
ìdẹ́bí yìí kí mo ti ṣàlàyé nínú kẹsàtì tuntun tí mo ṣe ọjọ́ kẹwàá láwọn àtàrẹ ẹ̀rọ ọ̀tọ̀ lọ́sọ̀gbọ́ sáyẹ̀dì ń bọ̀ tòkú lóde náà wò bẹ̀ ọmọ arọ́tíwẹ̀ bí òjò ara ajá ọmọ òjò nípẹ̀tù.